Ìbànújẹ́ dorí àgbàkodò ní Yorùbá movie industry ẹ̀yin èèyàn wa. Níṣe ni àwọn èèyàn wọ̀nyí ń wá ẹkún mu lọ́tùn lósì lórí ọ̀rọ̀ olóògbé tí gbogbo wa mọ̀ sí òṣèrébìnrin Orwell Ademola. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ wo fídíò wa nìyí, ẹ tẹ subscribe button fún àǹfààní láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ wípé òṣèrébìnrin yìí tí gbogbo wa mọ̀ sí Orwell Ademola, ó jẹ́ ẹni tí ó súnmọ́ òṣèrékùnrin Rotimi Salami tipẹ́tipẹ́ tí gbogbo àwọn èèyàn sì mọ̀ wọ́n sí ọ̀rẹ́. Ẹ̀yin èèyàn wa, arákùnrin yìí mà ti wá jáde rò lẹ́yìn ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ jẹ́ Ọlọ́run nípè láti wá sọ ẹ̀dùn ọkàn rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń sun ẹkún, bó ṣe ń wa ẹkún mu náà ló ń sọ wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹgbẹ́ òun àti àwọn olólùfẹ́ àti àwọn mọ̀lẹ́bí èyí tí wọ́n ń pè tí wọ́n ń tẹ àtẹ̀jíṣẹ́ sí òun lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ òun èyí tó jẹ́ Ọlọ́run nípè, wípé òun dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi fún àtìlẹ́yìn àti àdúrótì wọn, wípé fúndìí èyí òun rawọ́ ẹ̀bẹ̀ sí wọn ní ibikíbi tàbí ní ìgbàkigbà yìí tí wọ́n bá ti rí òun kí wọ́n jọ̀wọ́ kí wọ́n gbìyànjú kí wọ́n má ṣe bá òun kẹ́dùn mọ́, nítorí wípé tí wọ́n bá tún gbé ọ̀rọ̀ náà wá sí ọkàn òun, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ náà kí ó dá ìṣòro tàbí wàhálà kan sínú ayé òun. Ẹ̀yin èèyàn wa, Rotimi Salami sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní wípé èyí tí ó ṣẹlẹ̀ yìí àwọn ti gbà wípé bó ṣe wá láti ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti ṣẹlẹ̀, ó sì ti ṣẹlẹ̀ náà nìyẹn, nítorí wípé kò sí ẹnikẹ́ni èyí tí kò lè kú. Gbogbo wa la jẹ gbèsè ikú o, gbogbo wa náà la sì máa kú lọ́jọ́ kan. Náà ló sọ wípé láti bí ọdún 5 sẹ́yìn, òun àti àwọn ọmọ àti ìyàwó òun jọ máa ń ṣe ọdún tuntun ní abẹ́ òrùlé kan náà pẹ̀lú olóògbé Orwell Ademola. Ṣùgbọ́n ní ọdún yìí ó yàtọ̀, nítorí bó tilẹ̀ jẹ́ wípé òun ò rí wípé ikú náà ń bọ̀ tẹ́lẹ̀, lójijì ni ọ̀rọ̀ ikú yìí ló dé bá àwọn. Ṣùgbọ́n àwọn ti gbà ní bí Ọlọ́run ṣe mú wá. Fúndìí èyí òun ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń tẹ àtẹ̀jíṣẹ́ àtàwọn tí wọ́n ń pè òun dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan ni wípé ikú náà kò ní jẹ́ ikú àkúfà láàrin àwọn. Èyí tó ti ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ náà. Ẹnikẹ́ni tí ó bá ti rí òun níbikíbi kí ó má ṣe bá òun kẹ́dùn, òun ti gbà wípé bọ́lọ́run ṣe mú wá nìyẹn. Ẹ̀yin èèyàn wa, èyí ni àwọn ọ̀rọ̀ tí Rotimi Salami tí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn wa ó máa mú wá sétí ìgbọ́ yín. Tó bá rí bákan náà, kí ẹ ní ọjọ́ tó dára.